بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا láti lọ wo bọ náà lẹ bá ń fi àkókò lẹ láti wá ìmọ̀ ẹ̀sìn pàápàá jùlọ broda Sulaiman gbogbo ọgbà mo máa ń yìn fáìtì yín sí tàlíìmù tá à ń ṣe ní masalasi lẹ́fírí sunday broda ibrahim nìkan la máa ń rí àbàtà tí yín fi gbogbo ọgbà takété ni bí ẹni pé kò bá odò tán bẹ́ẹ̀ sì ni àǹfààní tẹ máa rí láàrin wákàtí kan tá a fi ń ṣe tàlíìmù yìí kì í ṣẹgbẹ́ àǹfààní tẹ máa rí láàrin wákàtí méjì tẹ fi ń wo bọ nítorí pé tàlíìmù yìí gangan ni yóò jẹ́ kẹ́ gbọ́ ìsìláàmù yé dáadáa. àfa sẹ́ẹ̀rì kò ń ṣẹ́jọ́ èmi náà mo tó kọ́ ṣẹlẹ̀ ni pé táìmù tó máa ń bọ́ sí yẹn ẹ máa ń bízì ní ẹ lè bèrè lọ́wọ́ ibrahim náà ẹ máa ń bízì ní. lẹ́nu ẹ̀sán. àfa ẹ má dàlú gbogbo àti mo máa ń wá sí tàlíìmù ńṣe ló máa ó lè wo fíìmù 5 hours tí ò bá wá wo fíìmù a máa browse. ibrahim kíni. ẹ̀sìn ó yẹ kẹ́ ẹ sọ wípé alhamdulillah gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tánàbí fi kọ́ wa pé tí mùsùlùmí bá sín ọ̀ràn èèyàn ni fún wa láti sọ wípé alhamdulilayi mùsùlùmí tó bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yóò wá sọ wípé ya hamukala nítorí pé ọ̀ràn èèyàn ni fóun náà gẹ́gẹ́ bí ìwọ̀ lórí mùsùlùmí sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ pé tí mùsùlùmí bá sín tó ṣe alhamdulilayi mùsùlùmí tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gbọ́dọ̀ sọ pé ya hamukala ẹni tí ó wá sí tí wọ́n kí òun náà máa dá kíké padà sọ́dọ̀ ẹni tó kí pẹ̀lú gbólóhùn yahadi kumulahu wa yusliho balakun bákan náà nígbà míì tó mi gbóná bá dàpọ̀ mọ́ tútù lábẹ́ wípé ẹni tí kìí ṣe mùsùlùmí tó bá sí tó wá láǹfààní àti sọ wípé alhamdulilayi a ní sọ fóun ní tiẹ̀ pé yahamukala nǹkan tá a kàn sọ fóun tiẹ̀ ni pé yahadi kumulahu wa yusliho balakun inú àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ sẹ́yìn ní tàlímù lélẹ́yìí fún ìdí èyí ẹ gbìyànjú láti fi àkókò lẹ̀ fún ìmọ̀ ẹ̀sìn ní wíwá nítorí wípé ìmọ̀ ló ní àdínì ọgbọ́n ògbè àti pé hadith anabi sọlọ ọlọ́wọ́ aláì wasálà ń sọ wípé tọ̀lábọ̀lẹ̀ ilmu faridun ala kullu muslimi wali muslima lélẹ̀ tó túmọ̀ sí pé ìwà ìmọ̀ ọ̀ràn èèyàn ló jẹ́ fún gbogbo mùsùlùmí yálà lọ́kùnrin tàbí lóbìnrin. mo really appreciate nǹkan tẹ ṣe fún but mo fi ń da yín lójú pé lágbára ọlọrun tó bá máa di sunday èmi lè máa kọ rí. ọlọ́run ọba àlekí ọlá yóò ṣe é nírọ̀rùn ẹtẹ́wọ̀ ẹ̀jẹ̀ kásàdúrà rọ̀bánà takọ̀ báálí mi náà iná kàńtà sọ̀mí olè halim rọ̀bánà àti iná fi dúnìyà àṣánà wá fi lè àkìrá tí àṣánà tánú wá kì náà àṣàbà náà rí salamu alaykum. allahu akbar wala hawla wala quwwata illa billahi aliyul azim ayafi ki ọlọrun ọba aleke ọla ṣe wá ń pẹlẹpẹlẹ kó rọ ọkàn wa fún ọrọ rẹ ní gbígbọ ó rọrùn fún àwọn ọmọ ìyá mi láti jókòó wákàtí méjì láti fi wo bọ ó rọrùn fún wọn láti jókòó wákàtí mẹta láti fi wo fíìmù ṣùgbọn láti lè jókòó wákàtí kan fi gbọrọ ọlọrun ìnira ni máa jẹ fún wọn tí ìmáàmù bá bẹrẹ utuba jimoh láago kan àbọ tí wọ́n sì fẹ́ gbèrò dúró láago méjì táago méjì ò bá tí kù sẹ́jú márùn-ún ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò ní dé mọ́sálásí ìṣesí wa ń fi wá hàn gẹ́gẹ́ bí ẹni tó kórìíra ọ̀rọ̀ ọlọ́run ọba àlekí ọlá ní gbígbọ́. ayé ròjà mo tún lábùjá ogun mo dúró lè sí wẹ́ẹ̀dẹ̀ tó kọjá lọ tafẹ́ lọ kí ni táì àwọn ẹ̀sìn tó dé wa síkà máa dọ́ọ̀lẹ̀ ní dọ́ọ̀lù kan tèmi o ti já tó bá ti rẹ̀ mo bá tèmi lọ nìyẹn o ó ti yí ẹ o wọ́n alẹ́ kú sálámà fáwọn.
abu re ra odi yale wa ni o lo ngo lenu anabi pe keyan joko assalamu alaikum wa alaikum assalam barakatu pe keyan joko sori ogun na ko wa jo laso ko tun wonu eran ara re o loore fun ipe ko joko lori sare lo bakan na anabi sallallahu alaihi wasallam sele wo fun wa bi ma se sare lo so bi ka ma re sare tabi ka ma kun sare loda tabi ka ma letters mara sare ati ka ma kole sori sare gbogbo eleyi ni anabi sele wo fun wa en afa gege be ti mo pe mo ye si na kaitan ni edakun iru adua wo lo da teyan le ma se laarin lokola laya ni igba ti won ba ti fe si le lokola ya mi mo ni fun olohun ike ti oni duro ko ma be fun anabi muhammad sallallahu alaihi wasallam eni to ko wa leko nipa bi oko ati yawo won si ma bara won lajo sepo wa pa ju lo nipa ta ba n reti omo lati ore olohun anabi ni ka se aluwala leyin wa gba na ka wa bi olohun pelu gbolohun yi bismillah bismillah Allahumma Allahumma janibna shaytana janibna shaytana wa janibna shaytana wa janibna shaytana maro saktana maro saktana anabi wa fun wa ni rodunu pe ti olohun ba ka dara pe ki ba lopo yi ko do mo esu oni ni kapa lori irufe omo be ibn abbas lo gba hadisi wa aisala ba pa re inu so yi muslim volume 2 number 1028 opolopo gugu bimo bimo láwùjọ wa láti kùnà nínú máa ṣe àdúrà yìí èyí náà ló fà tó fi jẹ́ wípé ìwà èṣù ọ̀rọ̀ èṣù ìrìn èṣù ó wọ́pọ̀ láwùjọ wa àfikọ́ lọ́wọ́ bá lè kíọ́lá kó ṣe wá láàánú. Ẹ àfa ẹ̀dàkùn ẹ kọ́ mi ní àdúrà náà lẹ́ẹ̀kan sí kí n má lè bá gbàgbé. Bismillah. Bismillah. Allahumma. Allahumma. Janibna shaytana. Janibna shaytana. Wa janibu shaytana. Wa janibu shaytana. Maro saktana. Maro saktana. Ko ye ki ma kirun ki ma mo nkan to ye ki ma so lori irun because ta ba ruku mi mo nkan ti ma wi ta ba fori kan le mi mo nkan ti ma wi koda ta ba joko ta fe salamu bo kan won jenu wuye wuye mi mo nkan ti ma wi o de mo jenu okan fun mi ojuji mo ti mi ati belo awon eyan nkan lo jin wa o gbe ma ti e ba yin le mo fi wa le ni opo ni fun olorun pe iran kiki ti nro yin lorun àdúrà mi fọlọ́run ọba àlékí ọlá ni pé kọlọ́run tó bá wà sàlékún ìdáyà fún yín àkọ́kọ́ nínú tí mo fẹ́ pè yín ṣàkíyèsí ẹ̀ ò ní pé ẹ̀sìn wa ẹ̀sìn tó ní kéèyàn wá ìmọ̀ nípa rẹ̀ ni èèyàn sì gbọ́dọ̀ máa tijú nípa nǹkan tí èèyàn ò bá mọ̀ èèyàn tún wá padà sórí ìbéèrè tí ẹ béèrè kí la máa ń wí ní rùkù ìyẹn nígbà tá a bá tẹ̀ báyìí ṣùgbọ́n a nà rọ́bì yàlẹ̀ yàsìm Subhana rabbi yali yasim Subhana rabbi yali yasim ale wile meta abe marun abe meje ko sa ti je odd number number ti two le kan bakan na ta ba wa fori kan le ta mo si sujud gbolun ta ma wo nbe ni subhana rabbi yali khala subhana rabbi yali khala subhana rabbi yali khala o na le meta eh afa eh iranlowo le bile le se fun mi nipa ile te kalasti ye tori ogun mi bo mo se le ti mo lori because o mo dun mi ngba ti o ba njenu wuye wuye ti mo ke ta won yan ba n ka ni no masalasi so mi de wo e dakun eran mi lowo mi fe mo kirun lasan mo fe ko le ko bi an se kirun gangan kirun ki ye mi o da me so wa bere en kan ta ma se mo pe boya ka wole o ka ko si mo o yo da e ni to ma me mo ra ise pe se mi lu ya ma ko e se ka ke se mo ya ba o ma ba da ba wa ni ku تستفت فيهم منهم أحدا ولا تقولن لشيء إني فاعل ذلك غدا إلا أن يشاء الله واذكر ربك إذا نسيت وقل عسى أن يهديني ربي لأقرب من هذا رشدا ولبثوا في كهفهم 300 سنين وازدادوا 9
قل الله أعلم بما لبثوا له غيب السماوات والأرض أبصر به وأسمع ما لهم من دونه من ولي ولا يشرك في حكمه أحدا واتل ما أوحي إليك من كتاب أراكوري أتي وقو كوليني إن لجو كوري كوي أو أكوي فاني واو gbadato mamo ni o mo se eni lo ada ora bo ja fa ko eyan ni rugban ko kan leyi o o ede ma be lohun ogbe ni ru ko lohun wa bai wa moto gidi a ko ni wa te o ti wa tele iwo lo ti wa tele ni a ni suru ah ni suru bawo o ja le be ni lo ta ju e lo pa ni ah ai sa ni suru na ni wa moto gbese le kini gbese ni a ko lo ti wa tele fi mi lejo ah se wo lo ti wa tele ni ale ni suru ki lo de na laye ni suru jare ah baba igba ti gbowo ani suru ani suru ati gbowo eh amo ai sa ni suru amo be amo ba se yan ju e ni suru eh wo arakunrin gan o dabi kori yo ah ti e gbe lo mo gan e gbe kini lo mo ah gbe lo mo e lo fun ala oni a je so kini gan le jo e so kale ah ti e gbe lo mo gan فيهم منهم أحدا ولا تقولن لشيء إني فاعل ذلك غدا إلا أن يشاء الله واذكر ربك إذا نسيت وقل عسى أن يهديني ربي لأقرب من هذا رشدا ولبثوا في كهفهم 300 سنين وازدادوا 9 قل الله kíní àjò yẹn ṣe rí nìyẹn o ọpẹ́lọpẹ́ ọlọ́run tó ránà bí ṣe wa tó wá kọ́ ọ láwọn àdúrà tá a lè máa ṣe táàfin ní dẹran jíjẹ fáwọn tó ń jẹ́ ẹ̀yìn bíbẹ̀ kọ́ ni ọ̀tá mi ọba ti dágbére fáyé. àwọn ìlú ṣùgbọ́n ilá ìmìíràn ṣe ta ní ròjìn afa irú àwùjọ wo la wà yìí irú ọ̀lẹ́ ayé wo la wà yìí ká fẹ́ wọ mọ́tò kẹ́rù ẹ̀ máa bà wá pé kí mọ́tò ẹ̀ máa làásídẹ́ǹtì ká fẹ́ wọ mọ́tò kẹ́rù ẹ̀ máa bà wá pé ká máa wọ mọ́tò òlè ká fẹ́ wọ mọ́tò kẹ́rù ẹ̀ máa bà wá pé ká wọ mọ́tò àwọn ajínigbé ká máa para wá torí owó owó tá à ní mú lọ sọ́run. ààbò ọlọ́run gan ni kókó kọ́ lọ sí àmọ́sàdé ẹ̀bùn lórí wa kó máa sọ àlọ́ wa kó máa pa àbọ̀ wa kó máa pamọ́ àáfà lérí àdúrà tẹbi àdúrà tẹsọlẹ kan àdúrà wo gan ló yẹ ká máa gbà tá a bá fẹ́ jáde àtìgbà tá a bá fẹ́ sùn àdúrà wo gan ló yẹ ká máa gbà ẹ ṣàlàyé rẹ fún wa. ọpẹ mi fún ọlọrun ọba tó fi ìsìláàmù ṣe wá lọ́sọ̀ọ́ ànábì ló fi kọ́ wa pé tá a bá fẹ́ jáde ní láàárọ̀ ká máa ṣàdúrà yìí ànábì ni tá a bá fẹ́ jáde ní láàárọ̀ ká sọ pé bísmìláì tawakalitu alalahi la haula wala kuwata ila bilahi. ànábì yín ta bá lè máa ṣàdúrà yìí ọlọ́run máa fi sọ rẹ àtààbò rẹ bò wá. bákan náà wá ní wípé ta bá kí ṣubú ìtàn láàárọ̀ ànábì ní ká máa wí gbólóhùn yìí lẹ́ẹ̀mẹta bísmìláì lẹ́dí láyàdúró máa ha ismihi ṣaihun filiharidi wàlà fi sàmáhi wàwà sàmíhun rihakimi. bákan náà wà ní pé ànábì ní tá a bá fẹ́ sùn lálẹ́ ká sàlùwàlà tá a bá ti wá dórí ibùsùn wa ká sọ ọwọ́ wa báyìí ká fi àtẹ́gùn sí lẹ́yìn wá gbà náà ká ké suwátú ìkìláàs tá a mọ̀ sí kúlẹ̀ aláwàádùn. bákan náà suwátú falak tá a mọ̀ sí kúlẹ̀ àwòsùbúrọ́bìlì falak. bákan náà suwátú nọ́ọ̀sì tá a mọ̀ sí kúlẹ̀ àwòsùbúrọ́bìlì nọ́ọ̀sì. ká wá fi ọwọ́ yẹn ká fi pọ̀ orí wa dé gbogbo ibi tí ọwọ́ wa bá dé. ká tún wá ké lẹ́lẹ́ẹ̀kejì ṣùgbọ́n lẹ́ẹ̀kejì yẹn à ní fàtẹ́gùn sí. àkọ́kọ́ yẹn nìkan la máa fàtẹ́gùn sí. tá a bá ti wá ké lẹ́lẹ́ẹ̀kejì
kata fi pa gbogbo ara a to ma kile le keta a fi pa gbogbo ara ta ba wa fe sun anabi ni ka fe gbe otun wa sun anabi wa fun wa rodun ni ta ba se be titi le ma fi mo olodun ma fi so re so wa nitori pe abu to n ba orun o po je le to n ba osun ni ha abele oni ni anu re iso olodun abu olodun kolo ma ka ku lori ani kankan la hawla wala quwwata illa billahi alim al yasin se ti wa fun orun je won ti jounje won ogun ko won si lo ogun won ile nikan ni won gba kin ba won fi wo ori mo ni ba won fi wo won ni o dun awon apa e ba je ba n fi wo arun ki ni arun ki si re lo ma ja da re je ba n fi wo afa bi bo ni ti mo ba gba teyo na mo ni ba won wo e ba fi wo e ba fi wo epele ene e da pa se o pe na se